ọdún kan mà ló pé o, ọdún kan mà ló pé. Ọdún kan mà ló pé o, ọdún kan mà ló pé. Tí Alájà Bíbát Ọmọbọ́nìkẹ́ fayé ẹsẹ̀ yìí sílẹ̀ lọ́wọ́ ọdún kan mà ló pé. Ìgúnnugún kú ayé òdòrò mọ́, àkàlà màgò kú ayé òkòsù, lékèlékè kú ayé ògbádùn ẹ̀fún. Ó wù ní ká gẹ̀rọ pẹ́ lẹ́nu, àmọ́ fòfun ni ó jẹ́. Alájà Bíbát Ọmọbọ́nìkẹ́ ó dìgbére o. Àbíkẹ́ mọ́ ọgbọ́rùn sọ̀run re, ọmọ Òṣogbo Oriki ọmọ Àsálà. Ìbá ṣe pé Olúgbọ́n òkú lọ́jọ́ sí, bá sọ pé kújáre rẹ̀ ara ẹ̀ sà. Ìbá ṣe pé òkú lọ́jọ́ sí, bá sọ pé kújáre rẹ̀. Ṣùgbọ́n gbogbo wa la wáyé tá a dágbádá kú, gbogbo wa la rọrùn, kò sẹ́ni tí ò ní kú láyé. Àbíkẹ́ Fásọlá olówó tó jèrè o, òkú sọ pé òun ò ṣe mọ́, ikú ló yọwọ́ rẹ̀ láwo. Ọmọbọ́nìkẹ́ mọ́ ọgbọ́rùn sọ̀run re, o tí wọ́n jẹ lọ́rùn ni o mọ̀ ń bá wọn jẹ, wo di gbére. Òkú olówó wo ọdún méje ni òkú rẹ̀ gba oṣooṣù mẹ́fà. Ṣé ẹ rò kú ọlọ́mọ ṣètúnṣe ni? Àbíkẹ́ rọ̀rùn ìdẹ̀ra ọwọ́ ọmọ ló kú sí, kò kúkú ẹlẹ́yà ara dúpẹ́. Abẹ́ ọmọ jágbọ́rọ̀ gbọ́rọ̀. Ìyá Àmùtíù lọ́jọ́ ọmọ mi lójú torí ọmọ, lọ́jọ́ gbàwẹ̀ nítorí ọmọ. Iṣẹ́ ìyá ń ṣe láyé ọmọ òkèrè. Ìyá Sọlá ó dàrínà kò wó dojú àlá òdì bẹ́ẹ̀ ní bá ń jọ ní béèyàn bá ń jẹ̀yìn. Ìyá Fẹ́mi kò sọmọ yẹ̀yẹ́ láàrin àwọn ọmọ rẹ̀ àdúpẹ́. Èyí tí ó bára mọ́tò wá sí mọ́ kọ́lé ńláńláńlá. Ìyá Gbẹ̀ngà abiyamọ tòótọ́, wẹ̀yìn wò kó o rántí ilé o, wẹ̀yìn wò kó o rántí àwọn ọmọ rẹ̀ mọ́sàsùn para. Ìyá Yusuf abiyamọ jágbọ́rọ̀ gbọ́rọ̀ sùn re. Ìyá Ṣebíkú àgbẹ̀lẹ̀ akọ òkúta, ìyá Ṣèkákú àgbẹ̀lẹ̀ akọ̀ṣọ́. Ìyá Onírúuré kú àgbẹ̀lẹ̀ àkàpótí owó, àkàpótí idẹ, àkànládéládé, làkàn lọ́balọ́ba, akejìgbà bàbá àlẹ̀kẹ̀. Àbíkẹ́ Fásọlá gbogbo ọmọ tó fi sílẹ̀ látorí àgbà tó fi dórí kékeré, Ọlọ́run ò nípa wọn ní kékeré, gbogbo wọn ni wọ́n dàgbà tí wọ́n tẹ́gbẹ́ tí wọ́n dàgbà àgbà àṣẹ láti ọba òkè. Ọ̀rẹ́ rẹ̀ Mrs. Fúnmiláyọ̀ Fáníyì ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ló rán mi wá. Òun ló ní mọ̀ ṣe ìdárí ọ̀rẹ́ òun tó lọ. Ó ní ikú dóró, ikú ò jẹ́ òun dágbére fọ́rẹ́ òun kó tó mú lọ. Ọmọbọ́nìkẹ́ arẹwà lóbìnrin, olóríire, onínúure, oníwàre, ìyá dáadáa, ọmọ wọn l'Óṣogbo Oriki ọmọ Àsálà. Èsúrú ni wọ́n ń jẹ sùn l'Óṣogbo, àkàrà ni wọ́n ń jẹ sùn níjẹ̀ṣà. Aládé gbòógì ẹlẹ́yẹlé aró tí ń bẹ l'Óṣogbo l'Óṣogbo fi ń wù ni. Àbíkẹ́ ó mọ̀ pé Ọ̀ṣun tí ń bẹ l'Óṣogbo l'Óṣogbo fi ń wù ni. Lẹ́rẹ̀ mọ̀gbọ́n ọmọ Wíṣẹ̀ tarúgbó ti màjèsì. Àjọsùn lè mọ̀ l'Óṣogbo ni Òṣogbo ọmọ àrèpẹ̀tà wọ́n gbà. Bárẹ̀ mi bá pẹ̀tà ẹ dákun ẹ mọ́ ṣe gbà lọ́wọ́ mi. Ọmọ Ládésù ẹ̀yà tí ń ṣe kú pẹ̀mú, ọmọ Akèrègbè sókun ẹ̀mú dẹ ẹ̀rẹ̀dẹ̀. Ìwọ lọ́mọ àkùkọ gàgàrà tí kò tọ̀sán tí kò tó òru, àkùkọ gàgàrà tí ń bá gbà mú ẹ pòun. Tarúgbó tí omi dán àjọsùn lè mọ̀ l'Óṣogbo ni. Alájà Bíbát Fásọlá abiyamọ tòótọ́, títí ayé láàmọ́ ṣe ìrántí rẹ̀. Kélédùmarè túbọ̀ mọ́ bá wa tẹ́ ọ sáfẹ́fẹ́ eré ni, mọ́ gbọ́rùn sọ̀run rẹ̀ wó di gbére. Gbogbo ẹbí ọ̀rẹ́ ará àtojúlùmọ̀ bọ́wọ́ wa ń béèrè pé ta ni pẹ́sà látẹ̀ẹ̀kan. Mo pé wọ́n bá ń bí pé ta ni pẹ́sà látẹ̀ẹ̀kan, ẹ mọ̀ pé mi Àríkẹ́ Chanta ni. Èmi lọ́mọ olówó dúró ọmọ alárí mọ́ lójú pọ́n lẹ́sẹ̀. Èmi lọ́mọ olówó dúró ọmọ àsùkúgbadé. Òwúrọ̀ kágbàdé o, bẹ́ẹ̀ dé fẹ́ ẹ béèrè tán.